nígbà èdèjì ẹ bá wáyé nígbà ẹgbẹ̀fà eléjì rẹ̀ kò ti sọ ẹ ó fara ayé wa. Aṣọ́dúnmọ́dún oníṣàwọ̀ aṣọ́dúnmọ́dún aṣọ oṣù níṣàwọ̀ aṣọ oṣù. Ẹ̀yin èjì rẹ̀ ṣe tọdún èyí ó máa ṣe èyí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ ẹ̀kú tí ṣe gbálẹ̀ ohun ọ̀rọ̀. Ọmọ Ajíbọ́dé ẹ̀ẹ́pà ayẹyẹ oníkádùn tó ní mo kí yín kú oríire. Orógbó ló ní kẹ̀kọ́ òbí ló ní kànbí kú dànù lórí ẹ̀yìn tí yín ti wá dọ̀ yẹ kó rí méjì àdépè. Sọ́dún tó ní ẹ máa ṣe èyí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ nígbà ẹ̀kú tí ṣe gbálẹ̀ ohun ọ̀rọ̀. Èjì rẹ̀ báyìí lóyún mi ò ọmọ Kẹ́hìndé bá mi ṣètọ́jú ọmọ Kẹ́hìndé rẹ̀ dáadáa. Ẹ máa sọdún nígbà wọ́n kì í bí ológun ẹ̀rọ wọ́n kì í bí ọlọ́gbọ̀n wò wá. Lẹ́yìn ni wọ́n lọ lè bá fẹ̀yìn tóbi lọ́mọ èèyàn ní gọ̀gọ̀gọ̀ kó mọ̀ lè bá báyìí. Ṣé bá sọ̀gbà lè gbé nílé bàbá ẹ̀yìn tóbi lọ́mọ? Asọ̀gbà lè gbé nìyí. Agbẹ́nu ẹ̀rú kù sọ ẹranko lóore. Ọmọ lẹ́jà gbó. Ọmọ èmi jà ìrọ̀lẹ́ àìwẹ̀ ẹ̀bẹ̀ wá jàre ọmọ. Ọmọ pa yóò jókòó, ó pa yóò jókòó. Ó bá wù mí kólé náà pa yóò gẹ̀ẹ́sì, ọ̀pá yóò gẹ̀ẹ́sì. Bá a bá wa ló pa èyí tá lágbo yóò gbọ́dọ̀ máa jẹ nínú ẹ̀rọ orí kété kó òkè bá ọ̀dọ̀. Asọ̀gbà lè gbé o, ọmọ àgbẹ̀nu ẹ̀rú kù sọ ọmọ ẹranko lóore. Ọmọ kùdọ̀ yìí ni wọ́n jẹ́ ọdẹ akẹ́rọ̀ ọdẹ olówó èyí orí pa lókun ló pa ládá. Ẹran náà bá paná lọ́rẹ̀ lébi ọ̀pá ó sún mi ní ṣọ́pù ìyẹyẹ. Ẹran la bẹ́bẹ́ ọdẹ tí ò tọ́dẹ ní sédè má palẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ìlébé kùdọ̀ yọ ọdẹ akẹ́rọ̀. Ọmọ oṣù Àkẹsán ni ọmọ ọlọ́kọ̀ nílé ìṣẹ̀rí ọmọ wájú ọlọ́kọ̀ ti sọ̀wọ́. Ọmọ ẹ̀yìn ìkùlé ọlọ́kọ̀ wá ṣe jì ìgbà ìlẹ̀kẹ̀. Ọmọ ògèdè gèdè ọlọ́kọ̀ tí tọ̀ yẹ̀bẹ̀ lódò mi ọmọ káwọ̀ pàwọ̀ kábàjẹ́ wa. Ẹ jẹ́ ká dọ̀panù ká dájẹ̀nu ẹ jẹ́ ọmọ gèdè ọwọ́ wa bọ̀ délé ìṣẹ̀rí ọmọ arúgbọ̀dé yìí ti fàyàfà. Bá Àkẹsán ọ̀gájúgbò olùlá ní ibẹ̀ ga ìdùkùkù débẹ̀ bá ti dìgbà múlẹ̀ wọ́n kékeré ọ̀dẹ bàbá yìí ṣe. Ọmọ mòró láṣọ pábẹ́jẹ èyí tó ṣẹ́kù la aṣojú Àkẹsán. Ẹ ti mọ̀ pọ́tọ́ máa kú ṣẹ̀dá ìbora gẹ́gẹ́ bí aṣọ. Bí ilé kò sọ Àkẹsán bàbá yín kì í ṣe pé sọ́ra bí. Ìmí rówó, ìmí rọ́lá, ìmí róṣù ọmọ oṣù Àkẹsán. Ọmọ ajé owó jẹ, ọmọ oníyàn kókò tí mo jẹ ìbẹ̀sùn lọ. Àkẹsán lẹ́rìí ni ọmọ máa gbẹ bí òun ẹ̀. Èjì rẹ̀ o, èjì rẹ̀ ara ṣokùn ẹ̀dùn jọ bí nìyàn pẹ̀lú àgbórí ìrédè. Ọ̀kan ní bábí, èjì ló wọlé tọ̀ mí wá. Ó bẹ́ kì í sì bẹ́ gẹ́ṣẹ́, ó bẹ́ wọlé alákìtìsà ló nígbà sọ. Ẹ̀yin lọ́mọ bú mi kí n bọ́ relé, ìmí kí n padà lẹ́yìn ẹ̀yìn ni. Bó bá kún lẹ́yìn rẹ̀ dúdú, wọn kò dẹ̀ ní funfun, wọn kò dẹ̀ dẹ̀rẹ̀ pirimu lẹ́gàn. Agbádá yóò bìyàn gan, dàgbò kò délé àjà ọ̀pọ̀dà, sùn bíbélì
ọgbà lè gbà pẹ́nu ẹ̀rú kù sọmọ ẹranko lóore ọ̀lẹ́jà gbé ni mí èmi lè wá níjà rí ọ̀lẹ́ àìwẹ́ lè wá fún ajá rí ọ̀gùn ọmọ adóni máa yọ̀ kó èmi làlù sí ẹ̀pọ̀ tí nǹkan ọmọ níbẹ̀ èlú ìbèlú ọba dọ́mọ nítẹ̀yà so omi àti mọ̀kọ́lẹ́mọ̀ ti sòyàwó lábẹ́ ó ní kó ní kálukú ó sòrù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ èmi lọ́mọ gbẹ́gbẹ́rẹ́ wọlé ọ̀gá àti ọ̀nì òṣè gidigidi wọlé lórí ó ní adé nínú ọmọ láṣẹ ìjọba aládé ṣẹ́ṣẹ́ fún